ojú rere la fi ń wò wò. Abíọ́dún Àdùnní ojú rere la fi ń wọmọ. Alájàká Fáyàtù Àdùnní ojú rere la fi ń wò lẹ̀kẹ̀dí obìnrin. Kẹ́ráyé fojú rẹ̀ wò wá o. Àdùnní ó ti wá dẹni re. Abíọ́dún ọ̀nà kì í dí mọ́jọ́ kọjọ́ má ṣe yọ. Aládùnní Adé ọ̀nà kì í dí mọ́rùn kọ́rùn má ṣe wọ̀ o. Ó ti bá jẹ́yọ̀ ò ní bórùn wọ̀ o. Aládùnní Adé àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀. Ọdún ire ló máa ṣe. Òrèǹté òrèǹté àpọ́nbẹ́ pọ́nrẹ́ mi lòrèǹté. Òrèǹté òrèǹté àpọ́nbẹ́ pọ́nrẹ́ mi lòrèǹté. Òrèǹté òrèǹté ẹlẹ́yinjú ẹgẹ́ mi lòrèǹté. Òrèǹté òrèǹté àpọ́nbẹ́ pọ́nrẹ́ mi lòrèǹté. Òrèǹté o ìyá ẹ̀rí o lòrèǹté o. Òrèǹté òrèǹté àpọ́nbẹ́ pọ́nrẹ́ mi lòrèǹté. Òrèǹté ṣe rere fàlejò ó ṣe fónílé. Ó ṣe rere fàlejò ó ṣe fónílé. Aládùnní ṣorere fàlejò ó ṣe fónílé. Ó ṣe rere fàlejò ó ṣe fónílé. Abíọ́dún ṣe rere fàlejò ó ṣe fónílé. Ó ṣe rere fàlejò ó ṣe fónílé. Ẹ̀yinjú Ẹlẹ́dùmarè rè o. Happy birthday to you o Alájàká Fáyàtù. Abíọ́dún Àdùnní ṣe bí wọ́n mọ̀ pé òun o. Òrèǹté ilé ló bá wà kówó dé. Ẹ̀yìnkùlé ló bá wà kówó ọ̀dẹ̀dẹ̀. Bó bá wá ṣe yàrá ló bá wà kówó kankan nù ilé ọmọ ní pèrí yeye. Èmi ò pè ọ́ fún kú o ìyá ẹ̀rí. Èmi ò pè ọ́ fọ́rùn. Ọlá orí kì mo kì ọ́ torí pọ́ ní lọ́jọ́ bí rẹ ni o. Adániwálé ayé dákun má jòfè yìí tá a ṣe mọ́. Ìláyà láwùrà bí ọlọ́wọ́ bò ní jẹ́ kóhun kánjú kú láéláé. Àpọ́nbẹ́pọ́rẹ́ mi pẹ̀lẹ́ o. Ẹlẹ́yinjú ẹgẹ́ mi pẹ̀lẹ́ o. Kọ́rọ́bọ́tọ́ bí ọká. Àdùnní ẹ̀rìnrìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn. Ẹgbẹ́ ọ̀dùn ara ló fi re. Ẹ dẹ́kun ẹ bá mi pè é o. Àdùnní Adùn bá rìn mọ́tò sí. Òní gangan ní sọjọ́ bí rẹ̀. Ọdún orógbó àgbó. Ọdún obì àgórí àtẹ. Mo gbé bọ́dún bá kọdún o. Abíọ́dún Àdùnní ìran pèrègùn amáwọ̀ tutù wálé ayé. Àpọ́nbẹ́pọ́rẹ́ òdi pèrègùn lóde tòní. Ikú níbẹ̀ lọ́nà mo yà á fún ọ. Àdùnní àrùn níbẹ̀ lọ́nà mo yà á fún ọ. Òfò àtọ̀sí kọ́ máa gbẹnú gbẹ̀wò ọ́ o. Kí tòwó tọmọ àtàìkú baálẹ̀ ọ̀rọ̀. Mo pẹ́ kó mọ̀ bọ́ lọ́dọ̀ rẹ̀. Àdùnní ò ní sunkúnsùn ò ní sunkún jí láéláé. Wọ́n kì í ọ́ bí ọlọ́gbẹ̀rù o. Àdùnní wọ́n kì í ọ́ bí ẹlẹgbẹ̀rù ìwọ̀fà. Ajáka Fáyàtù wọ́n kì í ọ́ ní méje mẹ́jọ bá àti pọ̀ máa kọ́ni. Ọmọ Múkáílà Ọládélé. Òkè àlà òró níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ ọlọ́rọ̀ ẹ̀ẹ̀kan dáná yẹn gbọ́ ọmọ láfihàn. Ìsàlẹ̀ òró ọmọ orí mi. Ọmọ ewúrẹ́ òró tíjà lẹ́sẹ̀ gbàgede. Àgùntàn òró tíjà lẹ́sẹ̀ yàrá. Adìẹ òkòkò òró ti kọ́rọ̀ mi dé. Àfi ṣòkòtò sọ̀sù mẹ́fà nílé aláró. Aláró ò gbọ́dọ̀ rẹ. Ṣòkòtò gbọ́dọ̀ sọnù. Abọ́kì òró lọ́wọ́ ni wọ́n fi kòkò dáná ẹgbẹ́ nílé ìmúlẹ̀ tọ́lá ọba. Àlàbí èjì ọ̀dọ́rin mi o.
ayọ̀ bí eré àyà kí ọlọ́dẹ àjígbá tẹrùjí àgbà tiẹ̀ ìwọ̀fà gbà tiẹ̀ níyànà ọ̀tọ̀ ẹ̀ka lọ lè múlẹ̀tọ̀ lálàbí kẹ̀kẹ́ lọ lè gbádìí ọba ọmọ Múkáílà ọgbọ́n lòró gbọ́n tí wọ́n ń jìjọ òru nílé wọn ìmọ̀ràn lòró mọ̀ lámọ̀jù tí wọ́n ń jìjọ ọ̀sán nílé àrídẹ́gbájú mi ò túpo àbí ẹ̀yìn mi àlàyé oríjà bí yèkìyè mi oríjà bí wọ́kíwọ́ mọ́ mi òtúpo ní ọ̀là mi àròrò ẹ̀ẹ̀kan ọmọ àkùkọ gàgàrà tí retí ọ̀yùn lè dákẹ́ sí etí ọlọ́fin àní ti jẹ ọmọ ọ̀tún ọ̀rọ̀ ti múdà ogun adélé òsì ọ̀rọ̀ ti múdà ogun adẹ̀lẹ̀ agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ọ̀rọ̀ ti múdà òdì ìbẹ́ni lórí o ṣe bíbẹ́ níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ ọmọ ládẹ́lẹ́ mọ́ gbọ́ mi o èèyàn kí nílé bàbá kọ́ mọ́ fi lè yà ẹ̀ sí ó yá járe eléyà rẹ̀ ọmọ Adéọlá ọmọ Adéọlá dùn níta pàléhùn pé òbí ìtàgbà o olúlo sí ọmọ alákábá oníkú ẹ̀jẹ̀ ìròmí ò dámọ̀ aláyà àsògà sàkàsíkì ní ìtàgbà sọ̀sọ̀ onírọ̀rẹ́ dáadáa níyọ lórí ẹ̀sìn mọ́rú tẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ wẹ̀yìn àdùnní ọ̀sọ́ yẹ tágbà ọmọ èkejì aṣọ ọ̀sọ́ yẹ tágbà ọmọ èkejì ẹlẹ́kẹ̀ ọ̀sọ́ yẹ tágbà àwẹ̀ ìsirògùnjọ́ bí mo bá rẹ̀ já lọ́wọ́ kútúwọ́jì bí mo ra kàn ní lọ́wọ́ tágbà wò ní sanwó kàkà kẹ́lẹ́jọ́ ọ̀nà mi olúlọ́sí ẹlẹ́jà nìyá mi ò bí jìn ní mọ̀tàpá àti fáàmù sèlú mọ kí ìgùnnú rojú kókókókókókó àánú mi mo pẹ́sẹ́ ti ta àpà tí wọ́n ò sèlè yóò sọ̀rẹ́ tápá àfáàmù sèlú ọjọ́ tí mo gbẹ́ pé ilé tápá àjò mo sáré mo fẹ́ kú torí àsọkọ́ torí ẹ̀wùkọ́ torí ìsàsùn ẹja wọn ni torí pé ìdùnnú tápá ń lè mí fẹ́ èmi ò ní rí bínú tápá ní tèmi torọ́jọ́ tí tápá bá kú wọn ní kẹ́ wọ́n tutù òwú wá kẹ́ sáré tètè kẹ́ wọ́n fọ́rọ̀ oyin lọ òtútù òwú sọ̀pọ̀ afọ́rọ̀ oyin sọ wọn gbogbo nínájà ọmọ sùn nílẹ̀ mi wọ́rọ́ lọ́dọ̀ ọya nílẹ̀ ẹ̀sọ̀gà àfíjù tápá ní sakẹ́kẹ́ ojúlówó tápá wọn àbàbàjà àfíjù tápá ní fìtì ìrẹ̀ ọ̀tẹ̀ ẹ̀rẹ̀ ọmọ àfàárọ̀ ògbé kulikuli lẹ́nà ọmọ ẹlẹ́gùn gògòrò tí ò gbọdọ̀ dúró lábẹ́ ọdẹ àdùnní bàbá dúró lábẹ́ ọdẹ kẹ́nàkẹ́nà orí rẹ̀ yóò fò yọ ni òbíjì ìlímọ̀ tápá àti fáàmù sèlú èmi mọ̀ tápá àti takuli èmi mọ̀ tápá ti takànnì èmi tún wà mọ̀ tápá ti ń gbégun nù bẹ̀ẹ̀bẹ́ gbá ní tápá àjò lọ́dọ̀ ọ̀yà ògọ́dọ̀ tá ní tápá lùlù tápá kọlá bíjọ là ń wọ́ òkú àbí ìjàmọ̀ tápá ti fáàmù sèlú ebi bẹ níṣẹlẹ̀ yà rẹ̀ tó bí ọlọ́mọ Abíọ́dún ní ìyá princess Àánú Olúwapọ̀ màmá Olúwa tó sì máa dá gòjògòjò ìyá Kristiana Ayọ̀mídé ìyá Dámilọ́lá ikú onígbà àwọn ọmọ náà sọnù lọ́wọ́ rẹ̀ ìyá Wúrà Ọlá Àdùnní ìyá Imran ó wá nírí gbé sọnù bí ó ṣe bí ọmọ ìgbà rẹ̀ tó dùn yọ lọ́wọ́ bó níjó tán láéláé bó o bá gbọ́ èyí tí mò ń korí kí àwọn bàbá rẹ̀ tó o tún gbọ́ tí mò ń korí kí àwọn ìyá rẹ̀ àwọn èso òdùnnú tọ́lọ́hún fún ọ ló rán mi wá o àwọn ọmọ rẹ̀ náà ní kí n wá bá wọn kí màmá wọn nígbà tó tó gbá ní ṣe balẹ̀ àgbọ̀n mi kọ̀kọ̀ tó tó kọ̀kọ̀ ní ṣe balẹ̀ odò wọn l'Abíọ́dún ní abiyamọ ní abiyamọ tí jọ̀rọ̀ ọmọ lẹ́nu bí iṣu wọn pẹ́ bó o bá gbá wọn lẹ́sẹ̀ wọn àná àwọn níyàn ṣùkùṣùkù ẹja ló fi ń sọmọ lẹ́nu wọn lẹ́gì ògòǹgò ládùn nífìí síkẹ́ àwọn nínú abiyamọ àwọn ọmọ rẹ̀ Ìjẹ̀bú ọmọ eré niwà ọmọ adúrún má dé ọmọ adúrún mọ́sùn pẹ̀lú yẹjẹ ọmọ ẹlẹ́dìẹ ògògò mọ̀gà tí fẹ̀yìn ẹ̀yẹ bí àwọn kẹ́ngbẹ́kẹ́ngbẹ́ ọmọ adìẹ gorí owó lẹ́kọ̀ọ́ lélẹ̀ ara òrokùn ara òrẹ́dìyẹ ọmọ òṣèṣe ni òyọ̀yọ̀ òyọ̀mọ̀yọ̀ máa ti ṣe mi ò lè pani àwọn ọmọ rẹ̀ ló rán mi wá o alájà ọmọ rẹ̀ ló rán mi wá ó sọdún ọdún èyí kò bá wọn ṣẹ̀ mí sí ọmọ rẹ̀ ló rán mi wá o.